guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you are fine. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to the channel. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. +234 811 084 5303. Thank you so much, guys, for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to this place. Happy new week, guys. Happy new week. Happy new week. Thank you so much. So let us jump into it. Today, on all seriousness, on this episode of SMC with Moa, this is a very serious discussion tí mo fẹ́ sọ ní alẹ́ àbí ní àárọ̀ àbí ní ọ̀gànjọ́ òru ìṣá. On today's episode, I want to talk about àlá tí a sọ pé a máa mú wá ní ọ̀sẹ̀ yìí tí agbọ̀nyìn ìyẹn díẹ̀, but kí n tó bọ́ sínú ti ìyẹn gẹ́gẹ́ bí àwọn ìpè kankan tí mo gbà, some calls and some questions that why am I when it comes to mentioning our kings in Yoruba land concerning politics or the government, that I am always quick to probably like want to maybe fight for them or something like that. Mo wá rò pé okay, jẹ́ kí n kúkú wá kí n ṣàlàyé ara mi, to explain myself. Probably my opinion can literally have a meaning or a sense to whoever is going to listen to this. Now, when it comes to, it is not as if I am supporting any king or anything like that. Rárá o. To me, I just believe that when it comes to maybe tradition, culture, àbí religion, tí àwọn ọba yẹn bá ṣe, ó yẹ kẹ́ trust me. Tó bá lọ ń ṣe nǹkan tó bá ti jọ mọ́ ẹ̀sìn, religion, culture, tradition, tẹ́ ẹ bá drag ọba, tẹ́ ẹ bá fà wọ́n jáde ní ìyẹn, wàláhì kò sí nǹkan kan, torí iṣẹ́ tí wọ́n gbà nìyẹn. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ òṣèlú, tó bá ti dọ̀rọ̀ government, ní tèmi, ṣe rí àwọn ọba wọn ò ní ẹnu ní ibẹ̀. Tá a bá máa drag àwọn ọba tó bá ti dọ̀rọ̀ ọ̀rọ̀ politics, ọ̀rọ̀ government, ọba àwọn ọba nìkan kọ́ la máa drag. Dragging only them is just making it, we are just, I'm going to see myself as an hypocrite if that continues. Because gbogbo wa la mọ̀ wípé traditional institution is under the government. Kò sí ọba kankan. Okay, ẹ jọ̀ọ́, ṣé Aláàfin of Ọ̀yọ́ kò lè dédé ní pé ẹ lọ gbé Arẹwà yẹn wá? In fact, kí ọba gan kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, kí n bá fẹ́ kí wọn, kò sí nǹkan kan tán lè ṣe. Kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ká má wá sọ pé ṣé ọba kan lè pàṣẹ fún gómìnà kan pé yá wá bá mi nílé. Common local government chairman gan, ọba gan ò lè pàṣẹ fún. Tó bá sọ tẹ́ni yẹn ṣe, ẹni yẹn kò ọ̀nù ẹni, kò kí ń ṣe pé bóyá ọ́fíìsì ẹ̀ ju títí ẹ̀ lọ. Kò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣé rò pé ọba kankan láṣẹ lẹ́nu? Ṣé rò pé ọba kankan wà ní ilẹ̀ Yorùbá tó kàn lè command the Aso Rock, tó kàn lè command Buhari, àbí kó command the Senate, àbí rep or House of Rep, àbí honorable débi kó fẹ́ lọ command the ààrẹ? It is not like that. Now, mo all send àwọn clips kankan fún mi lórí àwọn agitation kankan tí wọ́n ní of Ife, ó ti ta gbogbo ilẹ̀, ó ti ta gbogbo mineral resources, ó ti ta gbogbo ẹ̀ sí ilẹ̀ Yorùbá, kíní kan. Mo wá ń wò lọ́kàn mi wípé ẹ jọ̀ọ́ o. Tó wá ní pé ó ti ta gbogbo mineral resources sí òyìn Ifẹ̀, mà ní òkè. Ṣùgbọ́n kó ta gbogbo mineral resources gbogbo ilẹ̀ Yorùbá fún government àbí fún politician kan. Ẹ jọ̀ọ́, ṣó possible kàn ní of Ife ta gbogbo mineral resources tó wà lọ́yọ̀ọ́, káwọn yẹn lè máa wa kùsà lọ́yọ̀ọ́, kí Aláàfin má mọ̀? Ǹjẹ́ ó possible bẹ́ẹ̀? Tí a ṣe wá believe pé ní o, wípé ó ta gbogbo mineral resources, gbogbo nǹkan èlò ilẹ̀ Yorùbá ó ti tà fún àwọn government. Níbo ló ti fẹ́ tà? Account wo ni wọ́n kọ sí? Ṣé wọ́n ti lọ wá gbogbo kùsà báwọn bẹ́ẹ̀ wọ́n ní nílò yín ó ta gbogbo ẹ̀ fáwọn ni?
ṣé ti lọ wa kùsà ṣé wọ́n ti lọ wa kùsà lẹ́kìtì tán ní Ọ̀ọ̀ni ni ó tabẹ̀ fáwọn ni àbí ṣé wọ́n ti lọ wa kùsà lẹ́kọ̀ọ́ tán wá ní Ọ̀ọ̀ni ló tabẹ̀ fún wọn ni àbí ṣé wọ́n ti lọ wa kùsà ní Ìjẹ̀ṣà àbí Iléṣà àbí Ògbómọ̀ṣọ́ àbí ní Òṣogbo ọmọ ní Ọ̀ọ̀ni ó ti ta gbogbo mineral resources gbogbo nǹkan rọ̀bì yín fáwọn o is that possible? Is that possible? Àwọn ọba yóò ní power wọn láṣẹ packaging ní gbogbo nǹkan tẹ́ ń rí yẹn packaging ni tá a bá máa drag àwọn ọba ní kọ́kọ́ la máa drag. We are supposed to drag when it comes to this Oduduwa agitations or no Oduduwa agitations. So it is not just the king la fẹ́ drag. If we are going to drag, we are dragging. We should drag all the elites, all our religion leaders. I'm talking about Karo Ojiri land now. All our religion leaders. In fact, if Oni say they should go, that like Oni is calling you to come, you can choose not to go. But jẹ́ kí pastor àbí imam kan ló pè wá rí bẹ́ ṣe máa bá lọ. All these people work with the government too. So any religion leaders kan tí ó ṣiṣẹ́ pẹ̀lú government ni. Why is it only the king that we are just dragging? What about all our religion leaders that are even please tell me, in the whole of Yoruba land, how many king in the whole of Southwest have a private jet? How many king in Yoruba land that has a private jet? Point it out to me. Just one. Ìyẹn Ọba Olúgbò of Ugbo, Ọba Akinteru tó ní Obat Oil. He is the richest king in Nigeria. In Southwest. Only private jet. Òun nìkan ni ọba tó wà nílẹ̀ Yorùbá tó ní jet. So kí la wá sọ? Aláàfin ò ní private jet. Awùjalẹ̀ ò ní private jet. Ọọ̀ni ò fífẹ́ orí. Gbogbo alákùnmọ̀ kò tán ní bá travel. Gbogbo in fact economy class go wo economy class. Ṣé wọ́n ní private jet ni? Kò ní. Ṣé ọba Aláké ní jet ni? Ṣé Awùjalẹ̀ ní ni? Ṣọba Èkó ṣe rí wà ní jet ni? Ṣọba Ṣàgámù ní jet àbí ṣé ọba Ṣàngó Ògbómọ̀ṣọ́ ṣé wọ́n ní jet ni? Do they ṣé wọ́n ní jet ni? Now tell me, now come back to religion leaders ní Southwest. Mention, count pastors in Yoruba land that have private jets. Èmi ò tẹ̀lé ẹyọ kan méjì mẹ́ta mẹ́rin. In fact, Baba Adébóyè gan wọ́n ní ó ní tó 5. Point it out now. Kí là ń sọ yìí? Point it out. Ọba wo ló ní jet nílẹ̀ Nàìjíríà tẹ́ fi pé bóyá wọ́n ti lọ ń kógo, wọ́n ti ta gbogbo yín, wọ́n ti gba gbogbo owó yín, wọ́n fi ń flenjo. Ọba wo ló ní jet nílẹ̀ Yorùbá? Ọba Akinteru nìkan ló ní. Kò sọ́ba ẹ̀mí tó ní. Gbogbo àwọn first class ọba tá ń fojú wé kò sí ètò ní jet nínú wọn. Ṣé mo ye pastors tó ní private jet ni? Why are we not dragging them? Why are we not dragging those ones with them? Why? We have a Yoruba man for the vice president of the Federal Republic of Nigeria, location 9 Tawai. A Yoruba man for it. A Yoruba man and a pastor. And he could do nothing. You now believe one traditional leader somewhere gets him out. You can't believe vice president ní tó jẹ́ Yorùbá tó wà ńbẹ̀ tó jẹ́ pastor kò lẹ́nu ọ̀rọ̀. Ká má wá sọ pé ọba ibì kan Aláàfin ló wà lẹ́nu àbí Ọ̀ọ̀ni ni ó wà lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. You think all those people just get mouth? How many politicians òṣèlú ní Southwest ló ní private jets? Ṣé lè kà wọ́n tán gan ni? Ṣé lè kà wọ́n tán ni? Tá bá máa drag over traditional institution kò ní kọ́ la máa drag. We are supposed to drag all our elites ńkọ́. Kí là ń sọ yìí now? Our elite. We have rich billionaires ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. What are they doing? And all of them work together with the government. Why are we not dragging those ones at the same time? Not just the kings. Àwọn ọba ò lẹ́nu níbẹ̀. Kò yé yín. Wọ́n ní ẹnu, wọ́n tó bẹ́ẹ̀. Wọ́n kò rojọ́ nìkan ní ìgbà tí Ọ̀tìbàjọ́ jókòó síbẹ̀. Tí ò rí ojútùú. Ṣọ́ba kan ni ó ló fẹ́ lọ. Kíníkan. You think it's just like that? Our traditional leaders, they get mouth. When it comes to àwọn government wa, traditional leaders get mouth past, religion leaders, they get mouth past traditional leaders. When it comes to our government, our religion leaders get mouth to pass. In fact, wọ́n ní àṣẹ lẹ́nu gan jù àwọn traditional leader ò láṣẹ lẹ́nu. Kò ní àṣẹ lẹ́nu tó religion leaders. We have a ní àwọn tó ní owó lọ́wọ́ ní ilẹ̀ Southwest.
What are they doing to us? Èyí tí ò tẹ̀sí nínú government. We have, after Dangote being the richest man, mo kàn máa ṣe, this is just my own opinion. Even as at Dangote being the richest man in Africa, in Nigeria, most of our ibiṣẹ́, his companies, his industries all over Nigeria, percentage of Yoruba, percentage àwọn tó ń 100% percent àwọn tó ń ṣiṣẹ́ ní Dangote group of company, 75%, or let me say 70% are Yoruba indigenes. Ẹ lọ ṣe wádìí yín. Ẹ lọ ṣe wádìí yín. Tí n bá wrong, I stand to be corrected. Tell me if I'm wrong. Tell me if I am wrong. Nínú gbogbo àwọn elite tó ní owó lọ́wọ́, after Dangote, we have the richest black woman, the richest woman in West Africa, the richest black woman, the richest woman in Nigeria, the richest woman in the whole of Ile Yoruba Karo Ojire. Is a woman, is a Yoruba woman, Mrs. Folorunsho Alakeja. Is a Yoruba woman. Why are we not dragging her? Why? Abimbola Esther Ajayi ńkọ́? Wọ́n ṣá ní private jet. Obìnrin nìyẹn, wọ́n ní private jet yo. Ṣé wọ́n rí gbogbo ìyà tó ń jẹ wá? Wọ́n lè bá àwọn olóṣèlú wa sọ̀rọ̀, àbí ṣé wọ́n rí ìjà tó ń jẹ wá? Tá bá máa drag gbogbo wọn, tá bá máa drag, we'll drag all of, not just the kings. Not just the kings. The kings wọ́n lẹ́nu. Dragging them back and forth is just, when it comes, I'm talking about when it comes to government ni o. When it comes to pé bóyá religion àbí tradition àbí àṣà o, ẹ lè drag you, ẹni tó bá ṣe fọ́nrán, ó yẹ kẹ́ trust me no. Ó yẹ kẹ́ trust me. But tó bá ti di ọ̀rọ̀ politics àbí ọ̀rọ̀ òṣèlú àbí ọ̀rọ̀ government, ọba ò lẹ́nu ní ibẹ̀. Package lẹ́ rí, wọ́n lẹ́nu. The same way táwọn government yìí ṣe máa lọ ń kóra wọn lọ bá ọba tó bá ti fẹ́ ṣe campaign, kan wá support àwọn fún kìnìkan. Bẹ́ẹ̀ náà ṣe ń kóra wọn lọ bá gbogbo religion leaders at the same time. So why are we just dragging one and not leaving the other one? Why are we dragging one? Or kila tẹ̀ ń sọ tó ń dùn nǹkan? Ọ̀tẹ́dọ́lá ńkọ́? Ṣó ṣọmọ Yorùbá ni? Do you know how much is what? After Dangote being the richest, the second richest man is Mike Adenuga. Ọmọ Ìjẹ̀bú Òde, àbí ọmọ Ìjẹ̀bú Igbó. Ó yẹ pé Ìjẹ̀bú Igbó ló ti wá. He's a Yoruba man. He said, do you know, àwọn Adeleke ńkọ́? Àwọn Ọ̀tẹ́dọ́lá family ńkọ́? Kẹ́ṣin tí Adédìbú ńkọ́? Tẹ́ bá tiẹ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ bá tiẹ̀ wá àwọn millionaire báwọn billionaire tó pọ̀ sí jù. Ẹ lọ sí Ìjẹ̀bú. Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Òde. Àwọn tó ní owó tí owó yarọ, wọ́n wà níbẹ̀. Olóògbé Buruji Kashamu ńkọ́? We have rich people ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àwọn elite, ọ̀tọ̀ làwọn elite, ọ̀tọ̀ làwọn rich. Wọ́n dẹ̀ yapa sí ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Why tá ṣe drag àwọn yẹn náà? Ṣé wọ́n rí gbogbo nǹkan tó ń ṣe wá ni? Ṣé àwọn náà lè bá àwọn olóṣèlú sọ̀rọ̀ ni? Tẹ̀sẹ̀ fi pa àwọn ọba nìkan ló lè ọba ló ta yín. Ẹ fi pé gbogbo àwọn tí mo dárúkọ gbogbo wọn ò tà wá náà. Ṣé ẹ fi pa gbogbo àwọn eléyìí náà ò tà wá? Àbí rò pé religion leader kan wà níbì kan tí ó fẹ́ kí àwọn èèyàn yọ kúrò nínú God. Ṣé mọ̀ pé àìríṣẹ́ bad economy òun ló jẹ́ káwọn ẹlòmíì wá gbọ́ lébù. Ṣé ẹ bá fi pa àwọn religion leaders fẹ́ wá jẹ́ kí bad economy kó dópin? Tí bad economy tó bá ti dópin, ṣé wá fi pé gbogbo sàkà tó ń ṣe tó fi ń kó owó yín jọ yẹn ṣe fipọn máa rí ni? Why are we not dragging all those ones too? Why are they not supporting Oduduwa Republic? Why are they not agitating for it? You think it is only the traditional leader that is compromising the Osu? All these other people are doing it underground, the TMO. We just focus only on one side. We leave the remaining one. I can focus lórí àwọn ọba. Àwa fi gbogbo àwọn tó kù sílẹ̀. Èyí táwọn tó gbogbo àwọn tó kù tá dẹ̀ filẹ̀ wọ́n lẹ́nu ju àwọn gbogbo àwọn ọba yẹn gan lọ. Wọ́n lẹ́nu crumbs ní gbogbo àwọn ọba tó ń gbà. Èrún ralẹ̀ ní gbogbo yẹn. Makadedungba ńkọ́ torí Ọlọ́run. Sam Adeyemi ṣe bí pastor ni ṣe mo jet tó ní. Ṣé pastor Sulaiman ò jáde nínú COVID-19 tó ní òun ra jet ni? Ṣé bó mo Yorùbá ni? Adeboye ńkọ́? Oyedepo ńkọ́? Richest religion leader in Nigeria is a Yoruba man. Is a Yoruba man. So kí là ń sọ yìí? So kí ni à ń sọ?
tá ṣe feel pé our helpless, tá ṣe feel pé àwọn traditional leader nìkan ni wọ́n gbàbọ̀dè, ṣé gbogbo àwọn eléyìí ò gbàbọ̀dè, ṣé ẹ feel pé gbogbo religion leaders ò gbàbọ̀dè, ṣé ẹ feel wípé gbogbo àwọn elite family ò gbàbọ̀dè, ṣé ẹ feel pé gbogbo àwọn rich people gbàbọ̀dè, ṣé ẹ feel pé àwọn people ìgan lówó lọ́wọ́ ni, ṣé ẹ mọye private jet tí bàbá Adébóyè ní ni, ṣé ẹ mọye tí bàbá Oyèdépò ní ni, léyìí tí mo kàn ti rọra dárúkọ ní ráńpẹ́ ni o. What about Mother Esther? I'm even surprised that Mother Esther Ajayi is not even putting any mouth in this Oduduwa nation. I am so surprised. Because I want to read gbogbo law, and she's very close with the government. Very close with the government. But nobody is saying all that. Ní lọ sí Aso Rock, ní lọ sí Aso Rock lójoojúmọ́, ní ṣe gbá, ní travel Abuja. I don't get it. Travel Abuja means pé lọ tàyín níbẹ̀. So wọn ò ní phone pé tó bá fẹ́ tàyín kan ṣe transaction àbẹ́yẹn àwọn èèyàn ṣe transaction lórí phone. Ṣé mọ iye ọba tó ń lọ Aso Rock, ṣé mọ iye ọba tó ń lọ sí Abuja. Ṣé torí pé eléyìí máa ń lọ máa ń kó àwọn èèyàn dání, gbogbo àwọn èèyàn máa ń rí. Ó máa ń kó àwọn èèyàn media area tó máa show gbogbo everything. Àwọn tó ń yọ lọ lẹ́yìn nǹkan ta ló sọ Ọọ̀ni of Ifẹ̀ òun àti Buhari jọ sọ̀rọ̀, òun àti Tinubu jọ sọ̀rọ̀, bàbá Aláàfin tó lọ bá Tinubu lẹ́kọ̀ọ́, nobody even say anything concerning that one. But tó bá ti jẹ́ Ọọ̀ni, we will okay, look at Olúwo ọba Ìwó, ṣé Yorùbá ni? Is he not a traditional leader? Is that one not coming point blank out to be saying that he's against everything? Why is nobody dragging him? Why are we not dragging that one? I am surprised. Why are we not dragging that one? Bí yẹn mọ̀ pé yẹn ti tàyín. Nígbà tí gbogbo wa ń lé Fúlàní, ìyẹn ń gbá Fúlàní sọ́dọ̀. Ó dẹ̀ ń sọ lójú kò dojú pé kò sí nǹkan kan. But gbogbo yẹn dákẹ́ náà. Drag yẹn. Kò drag yẹn. Pẹ́pẹ́ sí ni gbogbo rúmọ̀. Tí bàbá Aláàfin kọ́. Ṣé kò ṣe Aláàfin Ọ̀yọ́? Ládìgbòlù ni ó sign amalgamation ni tó tẹ̀wá sóko ẹrú. Why is nobody talking about that one? Why is nobody talking about that one? Ìjọ wo ni Adéyẹyè jọba? Àwọn tó ti wà ní ìdí ọba láti how many years? Àwọn kọ́ láti expect ipe àti àwa youth àti ẹ̀dìdé pé nǹkan ta fẹ́ yìí. Àwọn àgbàlagbà yẹn gan ni mo expect kó dìde kó gbárùkù tì jù. But no, nobody is talking that one o. Kò sẹ́nibody tó rí yẹn sọ. We are just facing only traditional leaders alone. And they don't they don't get mouth. Wọ́n wà láì wọ́n lẹ́nu. Wọ́n ní ẹnu rárá. Tó bá ti dọ̀rọ̀ òṣèlú àbí government. Ṣé ló pa bá kan wà tó lẹ́nu ibi tí government wà ní. Wọ́n ní àwọn religion leaders tó yẹ ká máa hammer. Sọ yẹn. And this agitation this is just my own opinion. This is just my own opinion, which I'm sure I'm entitled to. It is not by force for you to accept. You can share yours too. We reason at the same time. Gbogbo ẹ̀ náà afẹ́ kó da náà ni. A máa ń yára wa ní sense, a máa ń yára wa ní brain náà ni. Eléyìí ń sọ̀rọ̀ ìjà. Ọba yìí lọ sí Abuja olórí burúkú ní ìgbà ó máa ṣe gbá ní o, ó máa ṣàgbọ̀n ní o. Ṣé ìtẹ̀rí lẹ̀ ń sọ o? Àmọ́ ọba tó ń lọ lójoojúmọ́ o, ẹ̀rí yẹn o. Ẹ̀rí yẹn o. Àwọn pásítọ̀ máa ń yọ lọ o. Gbogbo wa àsọ yẹn o. Tá bá máa drag àwọn Yoruba leaders, who drag all of them, all the institutions together, not just one. Not as a matter of fact, tá bá tẹni ká fẹ́ drag any leader nílẹ̀ Yoruba, religion leader ló yẹ kí gbogbo wa drag. Ó yẹ kí gbogbo campaign yẹn kó máa wà ní gbogbo ìwọ́de yẹn, gbogbo rally yẹn kó máa wà níwájú ọ́fíìsì wọn, kí gbogbo máa lọ ṣọ́ọ̀ṣì ká ló máa ṣe gbogbo ẹ̀ níbẹ̀, ká máa gba mosque lọ. Ibẹ̀ gogo àwọn traditional, àwọn tó jẹ́ religion leaders nílẹ̀ Yorùbá gogo ló yẹ ká máa fún lọ́rùn mọ́kàn. Ló yẹ ká máa ran gogo sí wọn. Torí wọ́n súnmọ́ àwọn government ju gbogbo àwọn institution tó kù lọ. Wọ́n súnmọ́ wọn. Òun là ń sọ̀rọ̀ Dangote cement. Wọ́n fún ní kí ló ti ń pè ní goa, kó jẹ́ pé òun nìkan ló máa ṣe. Ǹjẹ́ Yorùbá kankan tiẹ̀ ní owó lọ́wọ́ tó fẹ́ venture ní tó òwe yẹn? Ṣé kò sólówó nílẹ̀ Yorùbá ni? Mélòó nínú wọn ló ní industry, ló ní company for the only benefit of Yoruba land? Mention it now. Mention it. Èwo nínú wọn ní gbogbo àwọn tó ní owó lọ́wọ́ yìí
tó jẹ́ wípé bóyá staff wọ́n ṣe àwọn businesses àwọn industry àwọn companies sí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn Yorùbá nìkan ni wọ́n ṣe fún benefit wọn ni ẹ mention ẹ̀ ká gbọ́ gbogbo wọn dẹ̀ ní owó lọ́wọ́ tí ò ń ṣe kékeré wọ́n dẹ̀ súnmọ́ àwọn òṣèlú tá à ń rojọ́ wọn yìí àwọn gọ́gọ́gọ́ ni mouthpiece wọn wọ́n jọ lẹ̀ pẹ̀lú in fact super glue gan ló lẹ̀ wọ́n papọ̀ but ibì kan làwa kàn drag nǹkan tẹ́mi feel nìyẹn o instead of dragging only traditional leaders we drag all religion leaders with it we drag the elite we drag the rich people at the same time. How can we have a Yoruba man for vice president and nothing and we are like this? How can we have a rich woman, the richest black woman in the whole of in the whole of Africa? It's a woman, it's a Yoruba woman. Ọmọ Yorùbá ni wọ́n. Ìyá dẹ̀ ń jẹ ìran Yorùbá báyìí. Àwọn Yorùbá dẹ̀ náà fẹ́ gba òmìnira, gbogbo wọn yóò dẹ̀ support ẹ̀. Ṣé àwọn kan ló yẹ kó máa jà fún òmìnira wa ni? Ṣé àwọn ilé ìkan ló yẹ kó máa jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni? Ṣé ẹ rò pé ọba ni ó yẹ kó máa jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni? Àwọn eléyìí ńkọ́? Àwọn tó ń benefit nínú corruption government gangan làwọn elite àtàwọn religion leaders now. Àwọn tó ń benefit gangan nìyẹn. Àwọn gangan ni wọ́n fẹ́ kí Yorùbá kó pín. Àwọn gangan ni wọ́n fẹ́ wọ́n Nàìjíríà gan jù. Kò ń ṣe àwọn ọba. Adáwọn ọba ò lẹ́nu. Àwọn ọba ò ní ẹnu. Àwọn ilé ìgangan àwọn religion leaders àwọn elite àwọn yẹn gangan ni wọ́n gbàdúrà ká pín àwọn gangan ni wọ́n sabotage gbogbo ẹ̀. But nítorí wípé wọ́n ti program wa pé ká kàn máa ranjú mọ́ àwọn traditional leaders pa wọ́n bá ní ìṣòro. Nítorí ẹ̀ làwọn kàn ṣe ń ṣe operation wọn tí gbogbo wa ò fura sí kàkíyèsí sí. Kàkíyèsí sí. And then the agitation ó pọ̀ lórí social media. Kò sí èèyàn kankan wà lórí social media tí ó mọ̀ kan tán pè ní agitation for Oòduà Republic. The agitations need ó yẹ kó rinlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà fúnra rẹ̀. Kí àwọn èèyàn máa rá kán máa ṣe kíni kán máa yà ilé tó nílé láti máa ṣàlàyé kí àwọn ní radio station because àwọn ìyá nílùú lóyún àwọn àgbàlagbà nílùú àwọn rural areas yẹn tó jẹ́ wípé wọ́n ní bóyá fóònù àbí data láti máa fi máa wo nǹkan tó yẹ mọ̀ gbogbo agitation yẹn orí social media ló wà àwọn rural area ṣebí rural area tó bá tẹ̀ níná ni ló fẹ́ nu Android phone ló fẹ́ ra data sórí phone láti máa fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí media. Those are where the agitations is ó ti rinlẹ̀ lórí social media lórí internet. It needs to be doubled in real life. It needs to be doubled in real life. And I am surprised all this rich elite family that have money are they not the one that's supposed to be bankrolling it? Àwọn kan ló yẹ kó máa kówó lé ní pé ẹni ṣó ń bẹ̀sẹ̀ àwọn gangan ni. Bó ti gbogbo wa sọ yẹn ìjà tẹ̀ ti lọ ìjà àwọn tó ti organize yìí ìjà tẹ̀ ti pera wájọ́ ká máa ya àwọn elite family yẹ kankan ká lọ máa rojọ́ fún wọn pé nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀ àbí àwọn ọba tá ti ń pariwo yìí gan mélòó nú àwọn tó agitate ni wọ́n ti kó ní àwọn group wọ́n ti kóra wọn jọ láti máa ṣe mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ pe ṣèfò olóyè Sunday Igboho ṣe mọ̀ pé àwọn ṣé Yorùbá Congress àbí kílọ̀ tí ń pa àwọn ẹgbẹ́ yẹn ṣe mọ̀ pé wọ́n lọ bá wọn nílé ni tí wọ́n lọ báyìí ni àwa báyìí ni o àfẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá o àfi pé ó yẹ ká lọ ní ìsinyìí o àfi pé ìyà tí ń jẹ bájú àfẹ́ òmìnira wa o ṣe bí bẹ́ẹ̀ ni wọ́n ṣe lọ. Ǹjẹ́ wọ́n ti jẹ́ gbogbo wọn ti lọ sọ́dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan baálẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀ kọ̀ọ̀kan ni wọn ò tí ì ṣe nínú àwọn èlé tí mo kà sílẹ̀ ṣé wọ́n ti lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti lọ akọ̀fin pé gbogbo wọn ti rí lórí social media ìgbà míì nǹkan tí yóò bá fi lọ yàn wọ́n ṣe bí wọ́n gbẹ́nu wọn dákẹ́ ni wọ́n lè parọ́ pa wọn ò rí ó yẹ ká kóra wọn lọ bá wọn ni. Ní ayé àtijọ́ bí nǹkan bá ṣẹlẹ̀ àwọn aráàlú máa kóra wọn wọ́n di ilé ọba wọ́n fẹ́ lọ fo ẹ̀dùn ọkàn wọn fún ọba bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ṣùgbọ́n àti lọ bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo nǹkan tá à ń ṣe orí social media ni ó yẹ kí ó ti wọ̀ ó yẹ kí attention because Ọlọ́run tẹ̀ ti bá wa gbé débì kan nísìn gbogbo ìtókùn tó yẹ ká double strength sí is in real life is in campaigning it in real life it is enough on media everybody ló ti rí ó need real life gangan ìyẹn gan ló yẹ ká invest lé lórí ká máa ya ọjà kọ̀ọ̀kan àwọn ìyá lọ́jà yẹn àwọn ìyá aláta yẹn àwọn ìyá tó wà ní oko yẹn kọ́ lọ́ máa sọ fún wọn níbẹ̀ kí wọ́n lọ máa sọ fún wọn ní ibẹ̀. Anyway, já tẹ̀síwájú lórí ti àlá ti tèní
ẹlẹ́ẹ̀kejì rẹ̀ àbí wàrísì tàti pa mú aláàgbọ̀nrín wa àyànnàná aláàgbọ̀nrín lónìí lórí ètò ẹ̀fúra kí ni tá a lè ṣe sí àti bẹ́yàn bá la kí ni tó ṣẹlẹ̀ bóyá ẹ bá ń fìdílé nǹkan ẹ bá nǹkan fìdílé ẹ jẹ́ àjòjì gbádùn yìí mò ń bọ̀. ọ̀pọ̀ ẹlòmíràn wọn pé àlágọ̀ ẹlòmíràn bá lálàá yóò pé àlágọ̀ o èmi máa sọ fún èèyàn pé àlá ògọ̀ àlá mọ ohun tí ń ṣe. ọ̀pọ̀ gbà àwọn ẹlòmíràn pé báwọn ẹ̀ bá lálàá tó burú káyọ̀ ọ̀rọ̀ fákìtà lóòótọ́ ni kò sí wọ̀ ń bẹ́ẹ̀ lẹ́yìn ìbálòlà tó bá rọ fákìtà ohun tí ó ṣẹlẹ̀ ni pé ìgbà tálà yìí ó ṣe yóò lọ́ra lẹ̀ nítorí àwọn àgbà náà kan náà ni wọ́n pé àkìtàn tó bá gbìyànjú ní jẹ̀gbẹ́ ọmọ tuntun aláì yóò lọ́ra débi pé kó tó ṣe yóò pẹ́ ṣùgbọ́n yóò padà ṣe. àlá tí mo mú wá lónìí náà ni àlá àgbọ̀nrín. àgbọ̀nrín jẹ́ ẹran kan tó ṣe pé ẹran àbàmì ni. àgbọ̀nrín is there o. òun la mọ̀ sí ìgalà. wọ́n máa pè ní ìgalà wọ́n sì máa pè ní àgbọ̀nrín. ẹran àgbọ̀nrín kì í ṣẹran lásán. àpẹẹrẹ ẹ̀ẹ́rì inú gbólóhùn àwọn àgbàlagbà tẹ́yà bá sín tàbó ṣe ó ti yé yín. wọ́n á pé bágbọ̀nrín bá gbó ọjọ́ òkú rẹ̀ ṣé kí ni yóò yẹ. ìjọ tó bá ké lásán àbò sín tọ́ba ọlọ́dẹ bá fẹ́ pa ń jọ̀nà kárí pa wọ́n á máa fi pé ìjọ tágbọ̀nrín bá gbó ọjọ́ òkú rẹ̀ yóò yẹ. tó bá di pé ó ké tàbó sín tí gbólóhùn kan máa fi jáde lẹ́nu àgbọ̀nrín kò sí bàbá ọlọ́dẹ tó lè rí pa ń jọ̀nà. àgbọ̀nrín jẹ́ ẹran tó jẹ́ ẹran abàmì ńlá ẹranko tí wọ́n sì ń pè láàgbọ̀nrín yìí ó jẹ́ ẹran kan tí wo rẹ̀ lọ́ báyìí tó ní rándìrándì ó ti yé yín ó sì jẹ́ ẹran kan tó ní ìlà bí odò lẹ́gbẹ̀ẹ́ ó jẹ́ aláwọ̀ pupa ni wọ́n ń pè ní àgbọ̀nrín wọ́n á máa pè ní gàlà ẹranko tá à ń wí yìí tí wọ́n bá pa táwọn ọlọ́dẹ bá pa wọn a máa sábà ju ẹ̀jẹ̀ rẹ̀ sínú kòtò nínú igbó tàbí tí ìbọn bá bà wọn á jẹ́ kó ṣẹ̀jẹ̀ dáadáa sínú igbó ẹ̀jẹ̀ àgbọ̀nrín lè débi pé mo ì dá sáàrin ìlú ẹ bá ń bẹ àwọn ọlọ́dẹ lóòrè kan já mi nírọ́ ibi tí àgbọ̀nrín ní agbára dé kì í ṣe ẹranko kan tí wọ́n kọ̀ mú tí wọ́n du tí wọ́n á fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣeré ó ní agbára kódà tí wọ́n bá ṣiṣẹ́ àgbọ̀nrín lọ́wọ́ wọn á máa dẹ̀jẹ̀ rẹ̀ síbi kan tí wọ́n á sì ṣọ̀wọ̀ fún dáadáa tí kò gbọdọ̀ dá sí páṣẹ èèyàn ó ní ewu tó bá kan páṣẹ èèyàn ó ní ewu ẹ bá ń bèrè lọ́wọ́ àwọn ọlọ́dẹ mú ń bọ̀. àgbọ̀nrín jẹ́ ẹran tó tóbi tó sì léwu púpọ̀ bí wọ́n bá pa á. He said deer is a very big animal and a very dangerous one at that. ẹ̀jẹ̀ àgbọ̀nrín ni mò ń ròyìn nípa ẹ̀ kálẹ̀ mú agbára tó wà nínú ara àgbọ̀nrín. ó lè débi pé tí wọ́n bá pa á kódà ẹyọ àgbàdo ẹ̀jẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ ta sí. tó bá ta sí tí àgbẹ̀ bá ṣèṣì tí bọ́lẹ̀ ká já àgbàdo yẹn ká fò lójú ẹ̀. bẹ́ẹ̀ ni ìmìtẹ́jà àgbọ̀nrín lè dé. ẹ wá já lọ sínú àlá bá rí ẹranko tó jẹ́ àgbọ̀nrín lẹ́nu ọrùn àlá tó ní ewu lé. fún èèyàn kò ṣeé ṣe kó nínú gbó pé àgbọ̀nrín lòún rí irú ẹni tọ̀hún tó bá fura gbolé ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní dàrú. bẹ́ẹ̀ ni èdè àìyedè yóò bẹ̀sẹ̀ lẹ̀ sílẹ̀ láàgbo lé tiẹ̀ gangan. nínú ẹgbẹ́ tó bá wà ìjà yóò wà ń bẹ̀ bí ogun bí ọ̀tẹ̀ á dìde sùúrù ẹni tọ̀hún kẹ́ńtọ̀hún kú fún àdúrà gidigidi. mò ń bọ̀. tó sì bá àgbọ̀nrín yìí wá lé tàbó dojú ìjà kọ́ ó tún ní ewu tó ní agbára. irú ẹni tọ̀hún bó ṣe pé èèyàn gíga ni kó fura kó má bàa wálẹ̀ lójijì. tó bá ṣe pé ẹni tí ń lọ ọ̀rìn àjò àbárìn àjò ló wà tó la ó gbà pé ogun ti dé inú ilé tó ti jáde. tàbí ibi iṣẹ́ tó wà kógun kó dìde lójijì kí wọ́n lè kúrò níbi iṣẹ́. apá kan nù mò ń bọ̀. nínú àgbọ̀nrín lẹ́nu ọrùn èyí tó le tó fi jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ rí àgbọ̀nrín lẹ́nu ọrùn àlá tó ní àpẹẹrẹ burúkú ni kò síbi kan níbi tó dáa téèyàn bá rí àgbọ̀nrín lẹ́nu ọrùn. bẹ́ẹ̀ èèyàn bá wá rí àgbọ̀nrín tó ṣe pé àgbọ̀nrín yìí pọ̀ tàbí àgbọ̀nrín yìí wọ ìgboro
tàbí kílùú òdì kejì kó gbógun tìlú tí wọ́n wà. Tí àgbọ̀nrín bá pọ̀ téèyàn rí àgbọ̀nrín pé àgbọ̀nrín rèé tó ti ń tó bí 6 àbí 7 kẹ́ńtọ̀ wọn fura pé ogun ti dé nílùú tó wà. Tó bá ṣe pé àgbọ̀nrín yìí wọ ìgboro kò sí àní-àní ogun yóò jà nínú ìlú náà. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa, in fact tó yẹ ká lọ kọ́ sí ibì kan ni. Lọ́dún náà kò sí ohun téèyàn lè ṣe sí, kò nẹ́bọ kò sì ní tutù. Ṣùgbọ́n tá a bá rí tó ṣe pé ó kọjú ìjà sóní àwọn nǹkan wà bí ìṣẹ́gun bí nǹkan míì. Ṣùgbọ́n tí àgbọ̀nrín bá pọ̀ tó ya wọ̀lú ogun dénú kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí ogun yìí má bàa borí ìlú náà. Ibi tí a fi àdàgbà ètò àlá tí àgbọ̀nrín ibi tí a fi rọ̀ sí lónìí nù. Ìdílé tá a fi lọ́ra àdúrà àlá tó ṣe kíni tó bani lẹ́rù tó sì ní agbára. Àwọn ìyá mi alágògó ilẹ̀ arúgbó aṣọ mọ́kànlẹ̀ wọn ò ní òjijì fèrè wọn ò ní firú àlábẹ̀ ṣọwọ́ sí mi àti gbogbo etí tí ń gbọ́ mi. Àlá ó tún dijọ́ mẹ́jọ nípa àlá abala ìrírí ayé òun là bọ̀ sí ní ẹsẹ̀ yìí. Òun ni a ti gbọ́ yẹn o lórí àlá abala tàlá àti ọ̀sẹ̀ yìí a máa tún mú ètò kún wà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Deer, if you dream and see deer, it's a very dangerous, even deer itself is a dangerous animal. Now, dreaming and be seeing it, wọ́n ní àpẹẹrẹ burúkú is a bad omen, a bad signal, a bad omen. Then it's a very bad omen, a very bad dream at that. And there is no good thing dreaming deer. There is no good side of it. There's no pro or con. It's just con, no pro at all at all. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Kí n tó parí ètò yìí, mo gbọ́ wípé àwọn OPC ọjọ́ kìíní àná tí wọ́n lọ pa wákìlì, tí wọ́n àwọn àgbà ọlọ́pàá tí wọ́n lọ fà sọ́lọ́pàá lọ́wọ́, wọ́n ní wípé bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams òun ni ó kàn sọ fáwọn boys àwọn warriors yẹn pé kí wọ́n lọ fà kán gbé lọ police station, like àti pé bóyá òun gan ló plan fún wọn láti detail wọn sí ibẹ̀, because ó yẹ káwọn gan ti mọ̀ wípé tán bá gbé e lọ àwọn ọlọ́pàá máa mú wọn sí ilẹ̀. Wọ́n dẹ̀ tí àwọn èèyàn tí wọ́n ń sọ wípé ìgbà táwọn ọlọ́pàá mú àwọn ẹ̀dà pa àwọn mẹ́ta báwọn méjì ni ṣe mọ̀ nígbà kan a gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀ bọ̀ wọ́n ní pé wọ́n ti fi wọ́n lẹ̀ pé in fact wọ́n ti gbé wọn lọ court, wọ́n ní wọ́n ti adjourn case wọn sí April. Ó ṣeni láàánú tó bá jẹ́ pé tòótọ́ ni o bàbá Gani Adams ẹ ò ṣe dáa o tó bá jẹ́ pé lóòótọ́ ni o. Àwọn warriors yìí là máa ń sọ yìí o, wọ́n wá mú wọn sílẹ̀ láti ìjọ ṣé kò ti pé 2 weeks báyìí tán ti bú wákìlì ni wọ́n wá tí wọ́n mọ́lé láti ọjọ́ yìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ gbogbo ọmọ Nàìjíríà gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn mo feel pé ó yẹ kí wọ́n dìde kí wọ́n ṣe protest lọ sí àgọ́ ọlọ́pàá táwọn people yìí wà. Èmi kò sọ yẹn ni o. And ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn ti Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ nǹkan kan ló máa yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ yín torí ẹ fẹ́ kéèyàn criticize àbí scrutinize ẹ̀. Ẹni tó bá ní pé òun fẹ́ wá ṣe ààrẹ orílẹ̀-èdè ṣáàní béèrè ṣáàní sọ odùn kankan sign wọn fún ni. Ẹ fẹ́ ká béèrè question, ẹ fẹ́ ká challenge àbí ẹ fẹ́ ká scrutinize ẹ fẹ́ ká criticize ẹ. But why?